bó ṣe lọ lẹ́kàrún báyìí nìkan ní ilé fún TV náà náà mú wá fún yín láti yunifásitì tìlú Ìbàdàn. Òun náà ló jẹ́ wípé àwọn sókè owó ilé ìwé tí àwọn san wọ́n ní wípé àwọn ò fẹ́ student loan. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ iléèwé lóye pé míì ni wọ́n ti wà depressed, kódà àwọn míì gan wọ́n ti ṣiṣẹ́ tó yẹ kó máa ṣe iléèwé ẹ̀ wọ́n ní ó tó jẹ́. Bẹ́ẹ̀ wọ́n sọ wípé àwọn tó jẹ́ dean àwọn tó jẹ́ vice chancellor yunifásitì tìlú Ìbàdàn wọ́n ní àwọn ti bá wọn sọ̀rọ̀ ṣùgbọ́n wọn bọ́dé láti bá àwọn student wọn láti bá wọn sọ̀rọ̀. Wọ́n ní kó dákun dábọ̀ kí wọ́n sọ àgbéjẹmọ́wọ́ kí wọ́n ṣàánú àwọn kówó ilé ìwé. At the University of Ibadan, we equally want adequate funding of public education. The government of Nigeria is not broke to fund education. The government of Nigeria, the federal government is not broke to fund education. We are demanding that the government better funds public education. And we shall not give up until the government heed our call. As it stands, students at the University of Ibadan are at the verge of dropping out. Students at the University of Ibadan of selling their bodies because of money. It's not even unreasonable. You are humans, you have children as well. Probably your children are out of the country. We just want to reason with us. A lot of students now we quit because they can't afford. Imagine a federal university paying more than 300K. Do you want us to see? Even the country is not smart, so where will we steal from? A lot of students are contemplating on suicide just because of this. So we are just telling them to reason well with us. If you are human and you can reason, we are fighting for something that is very right. And we want to do for that and not juicy, but quite not. So it's not a way of examining. It's not justifying our talk. We are not fools. We see everything that is happening. Okay, don't just tell us that the federal government is not sponsoring. Forget about that. The federal government is not sponsoring. Are you doing anything for the prosperity of the campus? Are you doing? I'm not supposed to be saying this. So a lot of the students are complaining on our lecturers are teaching us and everything, and yet you still want to increase. So that's just the way of expressing myself. Like, I'm just very emotional about this. If everybody could reason, you see that there's a good reason. Everybody wants a better Nigeria. Nigeria starts with us. Please, I believe that those UN management, that too, sometimes they will start to complain about Nigeria system, that the Nigeria system is bad. Why do you think the Nigeria system is bad? If Nigeria should get better, it will definitely start from everyone of us. Àwọn tí a sì máa ń pè ní well-meaning Nigerians, àwọn tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà wà níbí. Ìdí tí a fi bọ́ta láàárọ̀ yìí, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń lọ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn tí kò dùn mọ́ wa nínú àṣàkẹ́kọ̀ọ́. Tó sì jẹ́ pé ta bá dá a lé tiwa máa bá wa. Àwọn akẹ́kọ̀ọ́ wọ́n máa bẹ̀rẹ̀ sí fi ẹ̀mí wọn ṣòfò dànù. Ìdí tá a fi jáde nìyẹn. Lákọ̀ọ́kọ́ fásitì ilẹ̀ Ìbàdàn wọ́n fi owó kún owó iléèwé wa. Wọ́n increase owó school wa from about 20-something thousand naira bundled fee. Ìkan lára owó tá a máa ń san. Although ní last session wọ́n ti introduce àwọn owó kan tí ò tẹ́ wa náà lọ́rùn tí ò ní explanation tó jẹ́ pé tẹ́ bá wo iye tá à ń san tẹ́lẹ̀ nínú bundle fee wọ́n kàn tún fàyọ jáde wọ́n tún wá pè lórúkọ míì. Wọ́n ti fìyẹn fún wa tẹ́lẹ̀ ní last session. A sì ń jà yẹn náà lọ́wọ́ ó sì wà lára wọn tá à ń jà fún. But ní session tá a wà yìí wọ́n fi owó kún owó iléèwé wa from something roughly about 20-something thousand to about 100,000 plus to about 200,000 plus, and for some students to about 300,000 plus. Gbogbo ìgbésẹ̀ tí management fásitì ilẹ̀ Ìbàdàn ti gbé in collaboration with the governing council and the government kò tẹ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì ilẹ̀ Ìbàdàn lọ́rùn nítorí pé ara ò rọ okùn ara ò rọ ẹyẹ wa. Ìdí tí gbogbo wa tá a fi wà ní fásitì ilẹ̀ yìí, ìdí tá a fi mú fásitì ilẹ̀ Ìbàdàn ó ní wípé a lè san iye tí wọ́n ń san ní school aládàáni. Ìdí tí many of us or most of us fi mú UI nìyẹn. Nothing shall discourage us. Àlùtà continua, Victoria Sata, Amalawi. Tí management àti government bá wá decide láti fi owó kún owó iléèwé wa pẹ̀lú mọ́ ṣe yẹn, ìtumọ̀ ẹ̀ owó ẹyọ kan tí wọ́n ń pa fún wa ni pé wọ́n fẹ́ rí wa nínú ọgbà mọ́. Wọ́n fẹ́ ká bọ́ta kúrò nínú ọgbà. Wọ́n fẹ́ ká lọ dìdàkudà.
tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí à ń ké fún gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, gẹ́gẹ́ bí àwọn ọmọ Nàìjíríà rere, gẹ́gẹ́ bí òbí fún àìmọye òbí tí ó wà láyìíká yìí, ó ní wípé a fẹ́ owó iléèwé tí wọ́n fi kún owó iléèwé wa ní fásitì Ìbàdàn. Ìdí ni wípé kò rọrùn nígbà tá à ń san iye tá à ń san tẹ́lẹ̀, fellowship, ẹgbẹ́ ẹlẹ́sìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn olùkọ́, kódà nínú àwọn tó ń gbé pọ́lísì tó ní wá lára yìí jáde, àwọn gan wọ́n máa ń sanwó fún àìmọye àwọn akẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. So ohun tá à ń sọ ni pé kíní yóò rọrùn. Ó dẹ̀ yẹ kí àwọn tí ó ń darí fásitì Ìbàdàn gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tí gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n rí wọn sí, kí òye yẹn kó yé wọn dáadáa wípé pọ́lísì tí wọ́n mú wá yìí ó ní àwa akẹ́kọ̀ọ́ lọ́rùn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí níwájú ọlọ́ àtèèyàn, aláwọn akẹ́kọ̀ọ́ kan tó ń ronú suicide láti para wọn, aláwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ronú àti ṣe ìṣekúṣe nítorí pé wọ́n fẹ́ san owó school, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí ni wípé orílẹ̀-èdè Nàìjíríà lélẹ́yìí, a jẹ́ ọmọ Nàìjíríà, ẹ̀tọ́ wa dẹ̀ ní ẹ̀tọ́ ni láti gba ẹ̀kọ́. Orílẹ̀-èdè tí ò bá fi ẹ̀kọ́ fún àwọn ọ̀dọ́ ẹ̀, fún àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀, orílẹ̀-èdè yẹn kò ní ọjọ́ iwájú. A máa ń fi àsìkò yìí pe attention ìjọba láti sọ fún ìjọba àpapọ̀ under the headship of President Bola Ahmed Tinubu kí wọ́n ronú pìwàdà. Wọ́n ti ń bá a bọ̀, wọ́n ti bá a débi tí àwa student ò fẹ́. Nǹkan tá à ń béèrè fún ó ní wípé a fẹ́ kí ìjọba Nàìjíríà kó ronú pìwàdà. A fẹ́ kí the Ministry of Education kó ronú pìwàdà. A fẹ́ kí the Governing Council headed by Chief Bisi Akande kó ronú pìwàdà. A fẹ́ kí Vice Chancellor Professor Kayode Adébọ̀wálé kí wọ́n ronú pìwàdà. A fẹ́ kí Bọ́sà kó ronú pìwàdà. A fẹ́ kí gbogbo àwọn DVC kó ronú pìwàdà. A fẹ́ kí Registrar kó ronú pìwàdà. A fẹ́ kí Dean of Students tó bá jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ students, wọ́n dẹ̀ rí nǹkan tá à ń là kọjá, a fẹ́ kí wọ́n ronú pìwàdà. A fẹ́ kí CSO táwọn náà ń gbẹ́mi lọ́wọ́lọ́wọ́ báyìí káwọn náà kó ronú pìwàdà. Nígbà títí wọn, iye tí wọ́n san kọ́ làwa ń san. Nígbà títí wọn, despite that owó tí wọ́n san ò tó títí wa, wọ́n bọ́ta, wọ́n ṣèwọ́de. Ìdí táwọn náà fi ń bọ́ta nìyẹn pé kíní yìí ò rọrùn, ẹ má lé wa kúrò léèwé, a fẹ́ dẹni ńlá, and you should not stop us, and that is what we are doing. Láfikún, a tún fi ìwọ́de yìí sọ fún àwọn aládarí iléèwé yìí pé kí wọ́n jáwọ́ nínú ìmọ̀ wọn láti fẹ́ suspend student mẹ́ta kan, Adu Ayọ̀délé, Nice Linus, Midegbade Gẹṣin, tí wọ́n ṣe ìwọ́de ní Monday May 13. Ìwọ́de tí wọ́n ṣe ìwọ́de alálàáfíà ni tí gbogbo media tí wọ́n report. Nǹkan tí wọ́n ṣe, wọ́n rọra gbé placard tí wọ́n kọ síbẹ̀ pé a fẹ́ kí owó school wa o kẹ̀yìn sókè. Nǹkan tí wọ́n kọ kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó padà gbẹ̀yìn ìwọ́de alálàáfíà ọjọ́ yẹn ni pé UI management in collaboration with UI security wọ́n hand over àwọn student ilé Nigerian Army lọ́wọ́ lórí pé wọ́n ṣe ìwọ́de alálàáfíà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, management in UI wọ́n dúnkòkò láti lé àwọn ọmọ yìí kúrò níléèwé, because if they are not doing so, why would they invite them to disciplinary committee? Kí lẹ fẹ́ fìyà jẹ wọ́n fún? Wọ́n ṣe ìwọ́de tí constitution orílẹ̀-èdè yìí gbà wọ́n láyè láti ṣe. So ìyà tí wọ́n fi ń jẹ wá yìí ó ti pọ̀ jù. If you look at the school fees sef, the breakdown, there are some ridiculous payments there. For example, medical fees. When you want to get a medical registration, you still pay again. If you look at the breakdown of the school fees, it's just ridiculous breakdowns. They just put there just for a way to them to get more money. And the quality of education is not even increasing. It's not getting better. That we could say, oh, we're paying more money for quality education. The quality of the education has gone down so bad. And then you're asking us to pay for something that is bad. We can't. It's not even easy for people to spend. A lot of students are crowdfunding. When are we going to continue crowdfunding? If you crowdfund for a school fees of 400k now, when your school fees get increased to 600k, are you still going to crowdfund? The economy is hard. It's hard on you. It's also hard on those that you're expecting to fund you for crowdfunding. There is loans. Everybody can't even afford the loans. So many people are in neck deep in loans. So many people have dropped out. So crowdfunding is never going to be an answer people paying for it, because if you crowdfund, it just means that we are doing whatever they want. Ohun tá à ń pè fún wọn ni pé a fẹ́ kí gbogbo àwọn tí à ń bá wí ìjọba Nàìjíríà lápapọ̀, the management of the University of Ibadan under the headship of Professor Kayode Adébọ̀wálé, the Governing Council as headed by Chief Bisi Akande, a fẹ́ kí gbogbo wọn wọ́n tú èrò wọn pa, wọ́n ronú pìwàdà, wọ́n kọjú ìfẹ́ tòótọ́ sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ bó ṣe yẹ.
lórí ọ̀rọ̀ owó ìyá akẹ́kọ̀ọ́ student loan lè sọ lórí. ok ẹ ṣe gan lórí ọ̀rọ̀ student loan tí ìjọba ní àwọn ń yá wa lákọ̀ọ́kọ́ náà àwàdà kẹ́ríkẹ́rì ní ọ̀rọ̀ student loan owó aráàlú ẹlẹ́yìn aráàlú ẹ sì ń ba economy jẹ́ tó fi jẹ́ pé nǹkan tí 1,000 naira bá rà ní òní by this time next tomorrow 1,000 naira ò ní lè rà mọ́. The idea of student loan tí ìjọba mú bọ̀ idea tó ṣetán láti sọ ètò ẹ̀kọ́ sínú ẹ̀wọ̀n ni àwọn akẹ́kọ̀ọ́ ń pè fún kí ìjọba wọ́n jáwọ́ lórí ọ̀rọ̀ student loan. Ohun tí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó gbà is improving the budgetary allocation. Owó tí ìjọba tí wọ́n ń fi sínú ètò ẹ̀kọ́ ó ti kéré jù láti jẹ́ kí ètò ẹ̀kọ́ kó ní ìtumọ̀ tẹ́ kó ní. A fẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n ṣe ju bọ́n ṣe ń ṣe lọ. UNESCO wọ́n ti gba gbogbo ìjọba bíi ti Nàìjíríà ní àgbáyé wọ́n ti gbà wọ́n ní ìmọ̀ràn pé tí wọ́n bá fẹ́ fi owó sí ètò ẹ̀kọ́ tẹ́ bá fẹ́ kí orílẹ̀-èdè yìí kó nítumọ̀ ẹ fi nothing less than 26% of your budgetary allocation sí education sector. Mo wá fẹ́ ká àwọn aráalé mọ̀ kó yẹ yẹn náà kó yé wọn wípé ìdí tí ètò ẹ̀kọ́ ní fásitì Ìbàdàn tó fi dorí kodò lónìí ohun tó bí ìwọ́de òní àti gbogbo ìwọ́de tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí àti gbogbo ìwọ́de tí àwọn student tó sì máa ṣe lọ tí ìjọba ò bá ronú pìwàdà is that issue of inadequate funding. So lọ́rọ̀ kan a sọ wípé student loan is not the adequate solution to the known problem tí gbogbo wa jọ mọ̀ àfi tá a bá fẹ́ jẹ́ olóòótọ́ tó ń dààmú ètò ẹ̀kọ́. A fẹ́ kí ìjọba àpapọ̀ wọ́n jáwọ́ from making education a commodity táwa lọ fi lóònù yá láì ṣe business ètò ẹ̀kọ́. Ó ní àlùdá mẹ́ta làwa yóò ṣe. Àlùdá mẹ́ta làwa yóò ṣe. Àlùdá.